Otoro po lo ti so pe ipade wa abara won mu aso ohun na de yan le ja pade jo na la le jo na lo ru ojo na nkan ton se le ni ton ni won gbo lo awon yan ba won yan fi dunu lowo le asuko ta wa yo wo se mu le o ara ti ki awon yan ton fun won lowo ko da ko je 20,000 le yan fun yan sin o bodo a fi se be Nigeria agencies. Last week in Nigeria, why? Thomas Sofu, I go on my own jet, and everybody will have a lot to see there. Thomas Sofu, I'm going to be one rise, one farewell. Amy, I don't know what I'm going to be. Okay, okay. No, won't stop you, but for any. But here, I don't know. They come in good of services. Yo bi ti ele mi no Olorun ko sapole awa for sin ni amu ko to ma di lola baba wa yo ra wa kuro ni bu eh ni ti da ko da la se oro baba wa yo ara wa kuro ninu yi a je pe ko te se badan yi se mo pe awon yoruba ma pa owi kan won ni pa ko tete yan ba mo bo se de eran ori e soro pe ni fa o le pe eran ori e ni fa o toro mo ba se pe pakute yen owo totun eh pakute te yen ba mo bo se pe eran ori e o so ro pe ni fa ye ni pe ilu te yen ba mo irin be so ro rin laaji won ja ilu te yen mo dada o le rin be loru o toro mo wo be wo ibadan yin ma rin be ndaji oya o sa ti gbo ni ibadan Marie Benda, I don't go low. Marie Benda, I don't want you. Toronto, I'm into what is it? Thank me! That's 93. If I don't disobey, that's what you want. It will be 31, it will be 31 years, right? So the money to a good man, though. I'll be our sense. I can hear me. $20. $20, more women. I think I'm not sure if I tell what was near. Ni gbogbo ori atala ati gbasa baba alubarika baba oni hotel ni ati gbasa e ma wole oya ma ko wa gbe ni e do si e gbe ba se so la won awon te fogbo da mi duro de na awon ko si wa ni wa tun wa njo ni oya oluwa oluwa o ma de o ma wa won na lu to be o ma wa awon te mi ba na la ma ba gege bi nkan ti mo so pe 1993 31 years ago Ibadan ti sọ pé àgbà ilé lére látọjọ náà dẹ̀rẹ̀ ń di ìsìn wọn padà àwọn náà ṣe máa ń ṣe kíni a sì máa ń fi orúkọ ìbàdàn àbí ọ̀rọ̀ ìbàdàn rẹ̀ ìbàdàn sínú gbogbo rẹ́kọ̀dù tá a bá ṣe. ṣe rí ọ̀rọ̀ sáyẹ́ǹsì ìlú kékeré ni o mọ èyí tó wà ìpọ́tàǹdì sẹ́ẹ̀mù ilé ni tó jẹ́ débìbì ọ̀rọ̀ sọ́sẹ́ẹ̀sì. Success FM. Àwọn èèyàn ti fowó lẹ̀ fún sáyé tí wọ́n ti fi dùnú fowó lẹ̀. Àṣeyọrí. Ó kú tóbi dọ́là àti alájẹ àti gbàgbọ́. Wọ́n bá wọrí wọn pẹ̀lú wọn jọ wà ní. Àwọn èèyàn ti fi dùnú fowó lẹ̀ báyìí lọ pẹ́kẹ́ ìlú ilé ìpè Nàìjíríà ti kéré kọ̀ yìí. Àwọn èèyàn ti fi dùnú fayọ̀. Wọ́n ti fi fún lówó. Ó tún sọ fún wọn pé ó kéré wọ́n tún fi sí. Ìfẹ́ náà pé bẹ́ẹ̀. Nàìjíríà ò ní mọ ogun àwọn. Gbogbo ara máa rí tiwa ṣe ń bẹ̀. Nàìjíríà yìí máa padà dà. Nàìjíríà máa padà dà. Àwọn kan náà ti jìyà bá kan ìlú tẹ́lẹ̀. Amẹ́ríkà náà jìyà bá rí. Ó padà dá fún wọn ni. Ó máa padà dá fún Nàìjíríà lápapọ̀ lọ. Ó padà padà jèrè. Ìgbà tó bá máa fi dá fún Nàìjíríà, wọ́n ní wá wá tì. Success. Orúkọ ábọ́ọ̀mù mi tó máa jáde sí nítorí àwẹ̀ success. Ṣàpọ̀ ṣàpọ̀ fíṣà tó ṣe tẹ̀lé wa mú. Appreciation and success láti wà appreciation ti jáde. Sọ èyí tó máa jáde nítorí àwẹ̀ sí success. Success. Gbogbo tó máa ra success tó máa ní success ẹgbẹ́ lọ tóbi. Aláwọ̀ akíwọ̀. Ẹ rí Ìbàdàn, àìpẹ́ ṣíkú omi kan lọ́ọ̀bù kan. Mo mọ̀ yín sí yẹn. Ẹ̀mọ Akínmọ Nìbàdàn àìpẹ́ ẹ̀kọ́mìnà ti sọ àmì tí a ti dìkọ̀kọ̀ náà tí bá ti pẹ́ lára ọ̀ṣẹ́ o ti dọ̀ṣẹ́ mo jẹ́ pé àìpẹ́ ṣíkú omi kan lọ́ọ̀ bì kan. Torí ibi ajé Nìbàdàn máa ń fẹ́ràn.
Madam Ferron, be what? Only my Jack Bomba don't go jail, Jack Jaguni won. But oh, Ibado, what your wine? My four series bill. She said, that's a good shot. I said, I'm going to do this.